bàbá ṣe mọ̀ pé ìkì dídá ó ní ṣe pẹ̀lú ẹni tó bá ti tẹ ifá. Mo tẹ ifá, mo ní kin bá ń gbé kin mi wá, olówó àánú àwo yẹn. Kò sí ìgbònsì sí orí ẹ̀, kò sí nǹkan tán pè mí tán rí mi pè. Ikin ni mi ì dá. Ẹ kì í dá ikin. Mi kì í dá àmọ́ mo mọ̀ láìkọ́. Kí ló bẹ̀ ṣe ń dá ikin? Ìdí tí mi fi dá ikin ni pé nǹkan dájú. Èèyàn tó bá dẹ̀ jẹ nǹkan odù tójú ẹ̀ ò fọ́, ifá ń wo ibi tí ó gbà mú ni. Ṣó ti yé? Bí Ọlọ́run, bí Elédùmarè ṣe rán mi, mo ṣe ń lo ìgbésí ayé ti tèmi. Ẹ ṣe bàbá, ẹ ṣe ẹ bá gbé, ẹ ṣe bàbá. Tí ẹ wá lè sọ fún wa àwọn odù wo ni ẹ kàn lè bá wa sọ̀rọ̀ lórí bí ẹyọ kan ní méjì. Kí ẹ dẹ̀ tún lè bá wa kì í náà. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní tó bá kì í nígbà ogún, àwo ní í ṣe. Tó bá kì í nígbà ọgbọ̀n, àwo ní í ṣe. Tó bá kì í nígbà kan, àwo ní í ṣe. Tó tiẹ̀ bá wá kì í rárá, àwo ní í ṣe ká ti bọ́ sójú ọ̀nà tá à ń gbà lọ. Bọ́rọ̀ tèmi sì jẹ́ nìyí. Ṣé máa ń kí ifá fún yàn ọ̀la? Ṣé mi? Tí n bá jókòó ilé tó bá wá látọ̀dọ̀ Elédùmarè sí mi lọ́pọlọ, màá kì í fún. Ẹ ṣeun. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa iṣẹ́ ìṣègùn tẹ́ ẹ ṣe. Iṣẹ́ ìṣègùn yìí ẹni ẹ̀kọ́ lọ́dọ̀ èèyàn kankan. Ṣùgbọ́n tí èèyàn bá wá bá yín, báwo lẹ ṣe máa mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe fún ẹnìyẹn tí ọ̀nà ènìyàn á fi là? Àbí ìṣòro ẹ̀ tó wá tó torí ẹ̀ wá bá yín? Mo sọ̀rọ̀ kan ní àkọ́kọ́. Nígbà mo délé ayé, mo bọ́ sílé ayé ni. Mo ní ajá kì í wọ ìlú kó mọ̀ mọ́ ojú èṣù bẹ̀. Kò sí ìlú tí màá dé tí ì ti ní bàbá. Kò sí ìlú tí màá dé tí mi ti ní bàbá. Kó lórí pé Ọlọ́run ṣẹ̀ wá fìdí mi múlẹ̀. Tí èèyàn bá ní tó bá gbé ìṣòro wá, tó bá ìkú ọ̀túnla tí ó gbé ìṣòro dé, Ọlọ́run á ti fún mi ní ìmísí àti ìmọ̀ tí màá fi kojú ìdánwò tí ń gbé bọ̀, tí màá fi páàsì lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ pé iṣẹ́ ìṣègùn ó ní ṣe pẹ̀lú pé kán fún yàn nǹkan rí á lọ jẹ́ lọ fi wẹ̀ lè ní ká bá ẹ jọ báwo ni ẹ ṣe máa ń ṣe ètò àwọn nǹkan tẹ́ máa ń lò wọ̀nyí? Kí ni ṣe mọ̀ àwọn kan wà tó yẹ pé wọ́n ti ní ìwé yẹn, àwọn kan wà tó yẹ pé wọ́n ti wà pẹ̀lú bóyá bàbá wọn ni àbí wọ́n ọ̀dọ̀ yẹn tó ti dàgbà tó ti fi ìkan báyẹn tó ti fi ojú wọn mọ̀. Báwo lẹ̀yin ṣe máa ń mọ àwọn bẹ́ẹ̀ ṣe máa mú àwọn ìwé yẹn papọ̀ bàbá? Ní ọ̀dàn kìíní, Ọ̀rúnmìlà ló mọ ewé, Ọ̀sanyìn náà ló mọ ewé jù. Kò séwé tí Ọ̀sanyìn ò mọ̀. Ṣùgbọ́n nípa ti eléwédé lórúkọ wọn, tán bá pín sí ọ̀nà 5 nípa ewé mímọ́, màá mọ ọ̀nà 2. Kò séèyàn tó lè wẹ òkun kó wẹ̀ tán o. Ṣùgbọ́n nípa tewé, mo mọ orúkọ tí ewé ń jẹ́. Pẹ̀lú ìmọ̀ àti oore ọ̀fẹ́ tán fi ń kọ́ mi, yálà lójú àlá àbí ìmọ̀ ọkàn. Ewé báyìí tó bá mú pẹ̀lú eléyìí, iṣẹ́ báyìí ló máa ṣe. Màá ṣiṣẹ́ mi. Ẹ ṣé bàbá. Ṣe mọ̀ pé fídíò yìí iṣẹ́ wa ni tá bá ti gbé jáde. Ó ṣe ṣe káwọn èèyàn kan má gba àwọn tẹ́ sọ wọlé o. Ṣé kò sí ìyọnu? Tí wọ́n bá gbà wọlé,
kò síjà táwọn bá gbà wọlé. torí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ wọ̀nyí bí ìrírí wa nínú iṣẹ́ tá à ń ṣe yìí mo ṣe lè sọ pé ẹnu yín ni mo ṣe ti máa gbọ́ nǹkan tí mo ṣe ń gbọ́ yìí mi ò tí ì gbọ́ bí kankan rí wa. ṣe rí táwọn bá gbà wọlé kò bí Ọlọ́run nínú àwọn tí ń wá sọ́dọ̀ mi wọ́n gbà wọlé náà fi ń wá. ṣé kò ní dí àwọn tó ń wá sọ́dọ̀ yín báyìí ṣe mọ̀ pé tó bá ti ń sọ̀rọ̀ pé bàbá yẹn má dá bàbá yẹn lò ṣé kò ní dí àwọn tó wá sọ́dọ̀ yín kù rà. òótọ́ ni ó gbé èèyàn lékè irọ́ ṣàwo títí fógún ọdún ó tẹ́ nígbà yẹn ìfirọ́ ṣe kódà àwọn èèyàn á tún pọ̀ sí ni àwọn èèyàn á tún pọ̀ sí torí bá a ṣe ń sọ̀rọ̀ ogunlọ́gọ̀ ni ó rí mi èèyàn tí ó ti gbàgbé 1974 mo ti ń ṣe Fẹ́mi ṣé ìwọ ẹ̀kọ́ lẹgbẹ́ ni ó jùlọ díẹ̀ èmi mo já ewé fún tó fi lóyún ẹ̀ náà fi ń pè mí bàbá Ṣẹ́gun tí wọ́n bá kán rí ní gbogbo Ìbàdàn yìí kán rí àwọn èèyàn tá a sọ pé ṣé Sunday Ayọ̀ ẹ fi ilẹ̀. nítorí ìdérí bí ààyè gangan ni iṣu òun ni kókó tá a fẹ́ fi. kódà màá dẹ̀ wá bẹ̀rẹ̀ sí ń da láti ọ̀la lọ màá wá bẹ̀rẹ̀ sí ń da ní àti ọ̀la lọ wọ́n á wá mọ̀ pé Elédùmarè ó pín gbogbo ẹ̀ káàkiri ni ìhà tó kọ sí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìhà tí Elédùmarè tó kọ sí ìyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni ṣé bí akọ òkúta la fi ń sáná níjọ́hun tí wọ́n fi ń jáde nígbà táwọn òyìnbó dé kọ́ ṣé ìsáná ò jáde ìkìlélẹ̀ tùgbélé rọ̀yàn lọ́rùn ayé ò fẹ́ wàhálà kankan. pé a rí bàbá tán ni wọ́n ń dá ìdérí bíà o ẹjọ́ ẹ bá wa gbọ́ ọ ṣé lóòótọ́ ni o ṣó rí bẹ́ẹ̀ o. tán bá sọ àwọn míì á takò nínú 50 èèyàn 45 lè takò àhòhòhò ibi tó òótọ́ bá kú sí ibẹ̀ lódodo ní òdodo ọ̀rà sí ibi tí òótọ́ bá kú sí ní òdodo máa rà sí ṣé bí mò ń tẹ̀ síwájú ni gbé sàbítírì kíni envelope yẹn wá fún mi ṣé bí rìsáàsì là ń ṣe káàkiri. ṣé bí Áfíríkà ni ní Áfíríkà rẹ̀. Oni. College of Research. Okay, College of Research ni. Oni. Research nípa ìwọlé lé bàbá. Okay. Nípa oògùn. Okay, College of. Okay, in Research in African Medicine. Medicine. Gbà wọlé ti gbà lé bàbá. Mo ti gbà náà ó ṣe díẹ̀. Mo ti gbà ó tí ó ṣe díẹ̀. Ẹ má ṣe ìyọnu bàbá. 1998. 1998 ó ti ṣe díẹ̀. Ẹ ṣeun. So orí research la wà kò sí àrà tí èèyàn lè fi oògùn dúdú dá. So ìṣègùn yẹn gan ẹ mọ̀ dáadáa pẹ̀lú kẹwàá máa fi ìbéèrè okay. Ọ̀yọ́ state ó ti yé bàbá. Ẹ wá fún àwọn èèyàn ní ìmọ̀ràn nípa àwọn ìlànà àbáláyé wa. Tó ìlànà àbáláyé kókó tó kọ́ wà ń bẹ̀ ní òótọ́ òun ló gbé odùdé fẹ̀. Iṣẹ́ ìṣègùn àbẹ́lẹ̀ tó bá òkè èèyàn máa ṣe kó ṣe pẹ̀lú òótọ́ kó mọ̀ ro ti owó tàbí tojú kòkòrò. Tó bá ro ti owó tó ro ti ojú kòkòrò ibi tí ó bára ẹ̀ kò ní dáa. A jẹ́ pé oògùn àbí fáwọn tí ìwọ ń wo ibi tí ó gbà mú ni. Tí ìyẹn bá kúrò
wọ́n bá ibi tó bá mọ̀ ni kó ló o mọ̀ mọ́ má mọ ìgbésẹ̀ méjì kó ní ìgbésẹ̀ mẹ́wàá ló mọ̀ ẹ̀tẹ́ àbùkù ní kẹ́yìn ọ̀rọ̀ àwọn tó kù tó mọ ìṣẹ̀ṣe tó mọ orúkọ téwé ń jẹ́ èèyàn tó bá mọ̀ pé ìṣẹ̀ṣe wù ó láti kọ́ gbogbo èèyàn kọ́ ni Ọlọ́run ni Elédùmarè fún ní oore ọ̀fẹ́ ẹ̀ ṣùgbọ́n tó bá fẹ́ kọ́ lọ kọ́ kó dúdú kó lè ní ìgboyà àti ìfọwọ́sọ̀yà àti ìgbọ́kànlé lórí nǹkan tó bá ń ṣe torí ẹ̀san Ọlọ́run forí ẹ̀san jiyàn torí tí àlọ́ bá lọ àbọ̀ á padà ká kíyèsára à ní ṣubú ara à ní ṣubú ẹ̀mí. ẹ ṣeun bàbá ẹ ṣeun.